kábíyèsí Ṣàngó. ẹ̀rù bá àkàn ṣoṣo ẹ bá ṣe kábíyèsí Ṣàngó. Kábíyèsí Ṣàngó. Ṣàngó olúmọ̀ọ́dé ojú olú alábàábí àdìgbò ọ̀tà àṣẹ́kùn kọ́kiri ẹ̀dínwó ọ̀lẹ́kọ̀ọ́dọ̀ sí báàdì lẹ́lẹ̀kẹ́ ewé ìníṣẹ́ ọba yìí ní ọmọ ìdílé ọ̀lẹ́ ògbọ́dọ̀ akẹ́kọ̀ọ́ lójú sọ lọ́rọ̀ gidigidi. Àwọn làárọ̀ lọ́jọ́ yóò rí rí ẹkùn ọba àṣẹkẹ́ ọyọ́ bàbá mi jà mú òróró àjẹsọ́ èmi ọ̀rẹ́ ẹ̀yẹ jẹ́ àgànyẹ̀ bí ọya ní òde epo kò sí ẹ̀yẹ ẹ̀jẹ̀ àgànyẹ̀ bí ọya lóṣù ìfẹ́ ọya lọ́rọ̀ àgàràgà lórí ọ̀dẹ́ ẹ̀kúsí. Ọ̀yádọ́lú ọ̀yádọ́sí wọn ọ̀yádọ́lú ló fọ òpèrè ìwọ ni wọ́n máa pèrè. Àwọn lárọ́ jẹ́ ogún làjá sẹ́kẹ̀lẹ̀ ara àjàkà bí ọgbẹ́. Àwọn ṣí èrè yẹn wọ́n níbi ògún bá gbalẹ̀ bá gbọdọ̀ àwọn sì gbogbo ogi lọ. Wọ́n ọmọ gbọ́ òòṣà àti ìpalẹ̀ sí gbọdọ̀ lè gbogbo ogi lọ lọ́wọ́ ẹni. Ògún má pa mímọ́ lẹ́ni ìkan àbọ̀ lọ́hùn ọba. Agbègbè ògbẹ́jọ́ ṣe pápá àpá. Àwọn làárọ̀ lédè ìyálóde. Ìyálóde àpọ̀jọjọ wọ̀dú. Òṣàṣe lẹ́gùn máa rè é ṣiṣẹ́ ọmọ rẹ̀. Eré òní fi sẹ́ẹ̀jẹ̀ rẹ̀ nìkan. Àgbègbè ògbọ́dẹ ọmọ bàálù ràwọ̀. Àgbègbè ògùn ni lọ. Gbogbo èèyàn ọmọ ẹlẹ́rìí ọmọ o. Èrè ń jọ́, èrè ń yọ̀. Gbogbo yín mọ kí mo ọ̀lẹ́ ní ìgàgò nílò ní jẹ́ ẹni abẹ́ lọ́wẹ̀. Àgbègbè ògbọ́dẹ mo rí bẹ́ẹ̀ ìyá ajú ni lọ. Ìbà o. Ọba àṣà àgbáyé mo rí bà lọ́dọ̀ àjùní lọ. Ọmọ àkọ́kọ́ ilẹ̀ òbí ọmọ arówó sókè báwo lò ní ó ṣe ṣe. Bàbá mi Àjàsá ọlọ́lá ọba. Kábíyèsí mo forí balẹ̀ lọ́dọ̀ àjùní lọ. Ọmọ ẹkùn tó fi torí ọmọ ẹkùn tó fi tìrùtìrù. Àyéjọ́ mo ẹlẹ́kùn kẹ́kùn panijẹ́. Àpẹkẹ ọ̀pọ̀ mo forí balẹ̀ lọ́dọ̀ bàbá mi. Àpẹkẹ ọ̀pọ̀dé ọlọ́rọ̀ ọmọ bàálù ràwọ̀. Ẹ̀yin ti lọ Ọbàtálá, ọba tààsà, ọba takuntakun tí bẹ ní òde ìrànjẹ́. Àníre níwà, àníwà nílẹ̀, ẹsẹ̀ nìkan ti bá ẹni. Òṣàṣe Ẹlẹ́dùmarè é ti ṣe òríran. Ọyẹ bá ń ṣe é pa òrìṣà. Òrìṣà é pa. Àpẹkẹ ògbọ́n sí ọmọ lọ sí òṣìṣẹ́ òró. Àdíṣe máa lọ ṣe òsì nǹkankan. Ẹ̀yin àgbààgbà àdíṣe máa lọ ṣe òsì nǹkankan. Àgbẹ̀dẹ